Ẹ kú dédé àsìkò nínú gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé nínú àwọn ọ̀run, aṣeyín lọ́ba nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà tẹ́ títún máa rí ọjọ́rú mìíràn nínú oṣù kejìlá. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbéyàwó lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́rú ọjọ́ kẹtàlá oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyàwó lénìí sọ wípé àwọn ewu òkìkí. Àwọn ewu òkìkí. Nígbà tí a mú àkọ́sórí wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ọgbọ̀n. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ọgbọ̀n tí ó wí báyìí pé ó sì wí pé èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi jọ̀wọ́ níwájú àwọn àgbààgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrìnlélógún títí dé ẹsẹ̀ ọgbọ̀n bákan náà, tí ó kà báyìí pé Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé èmi ti ṣẹ̀ nítorí èmi ti rí òfin Olúwa kọjá o àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dáríjì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí ìwọ ti kọ̀ ọ̀rọ̀ Olúwa o. Olúwa sì ti kọ̀ ìwọ láti máa jẹ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọ lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún pé Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ lọ. Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Ó sì wí fún pé èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi jọ̀wọ́ níwájú àwọn àgbààgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní yìí. Òkìkí jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ máa ń lé láìmọ̀ bí ó ṣe léwu tó. Ní kété tí o bá ti já sí gbangba, o ní láti máa ṣọ́ra sí o. O ní láti fiyèsí gbogbo ìgbésẹ̀ rẹ, nítorí àwọn ènìyàn ń wò ọ́ o. Ní àwọn ìgbà kan tí o bá lọ fún ayẹyẹ tí mo sì ní láti jókòó ní ibi gíga pàtàkì, awakọ̀ mi yóò sọ pé ẹ̀yin jókòó sí ibi gíga o, àwa jókòó sí ibi tí a ti lè jẹun. Àwọn tó bá jókòó sí ibi gíga, bí ebi bá tilẹ̀ ń pa wọ́n, wọn ò ṣe bíi pé kò rí bẹ́ẹ̀ ni o. Kódà tí wọ́n bá fẹ́ jẹun rárá, kékeré ni yóò jẹ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́ra, nítorí ọ̀pọ̀ ojú ni yóò wà ní ara wọn. Tí o bá jẹ́ olókìkí, ṣe ló dàbí pé o wà lórí àga gíga ní gbogbo ọjọ́ ayé rẹ. Gbà mí gbọ́, ní tòótọ́ kò sí ohun tó dàbí kí ènìyàn ní òmìnira láti ṣe ohun tí ó fẹ́, láti jẹ́ ohun tí ó fẹ́ wù ú. Tí o bá lókìkí, o kò lè kàn sáré kí o rìn jáde lọ ní ìta gbangba bí àwọn ènìyàn mìíràn. Ọ̀kan lára ewu jíjẹ́ olókìkí ni pé ènìyàn máa ń gbàgbé pé ènìyàn ni àwọn náà o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé èmi kò fi ìgbà kankan lé òkìkí kiri o. Mo sì máa ń fihàn kedere pé ènìyàn ni èmi náà. Mo sì máa ń ra bọ̀ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ti nira láti ṣe bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó máa ń tẹ̀lé mi lẹ́yìn wọn kì í fi àyè gbà mí. Ṣùgbọ́n bí ó bá ṣe ti tẹ́lẹ̀, bí ó bá ti ṣe é ṣe tó, mo máa ń ṣe bẹ́ẹ̀ o. Bí ó bá ti ṣe é ṣe, mo máa ń ṣe bẹ́ẹ̀ láì náání ẹni tó ń wò mí. N kò wá òkìkí kiri ń tèmi o. Ẹnikẹ́ni ló lè ro ohun tó bá wù ú. Bí o bá jẹ́ olókìkí, àwọn ènìyàn máa ń retí nǹkan lọ́dọ̀ rẹ ju àwọn ènìyàn yòókù lọ. Bí o kò bá sì ṣọ́ra, o kò ní fẹ́ já wọn kulẹ̀. Má ṣe lé òkìkí o. Bó bá wù kí ó wù tó, ó wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Òkìkí ó wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Òkìkí lè wà níbi tí ó ti ń mú ète Ọlọ́run láyé ṣẹ. Òkìkí lè wá sínú ayé rẹ
látàrí bí o ti ń mú ète Ọlọ́run nínú ayé rẹ ṣẹ. Ṣùgbọ́n o kò gbọ́dọ̀ lépa rẹ̀ kí o má sì ṣe gbé sórí rárá. Àwọn tó ń lé àwọn ènìyàn kiri tí wọ́n sì ń fara wọn hàn nígbà gbogbo, ó ṣeé ṣe kí wọ́n kó sínú wàhálà o. Níbi tí Bíbélì kíkà wá tí òní, ọba Sọ́ọ̀lù ó kó sínú wàhálà pẹ̀lú Ọlọ́run nítorí ó fẹ́ kí àwọn ènìyàn gba ti tòun. Ẹnìkan ṣoṣo tí o gbọ́dọ̀ pẹ̀lú rẹ ní ayé ni Ọlọ́run o. Ẹnìkan ṣoṣo tí ó gbọ́dọ̀ pẹ̀lú rẹ láyé, òun ni Ọlọ́run. Kókó pàtàkì: lílé òkìkí yóò kó ọ sínú wàhálà o. Lílé òkìkí yóò kó ọ sínú wàhálà. Bó bá kọ wájú sí ẹ, tá. Bó bá kọ̀yìn sí ẹ, tá. Bó bá kù wọ nìkan, ó tú èrò ara rẹ pa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a máa pàdé lọ́la, ó dàbọ̀.